فشك له من اسمه ليجله فذو العرش محمود وهذا محمد وأحسن منك لم تر قط عينيه وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء كأنك قد خلقت كما تشاء. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم. سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم. سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم. ojoojúmọ́ kìí ṣe ọdún èèyàn ò sì gbọ́dọ̀ mọ̀ràn kan pé lábúdà kò sọ́nà kọ́mọ kàn mí aráalé òun ni wá ká máa gbàlejò lókù. Abẹ́òkúta tí mo lọ lọ́dún yìí inú mi dùn. Alhamdulillah. Torí mo gbọ́ àwọn ọ̀rọ̀ tá a ní ìdí ká gbọ́. Tẹ́lẹ̀ mi ò tẹ́ kí kábàámọ̀ pé mo wá sí ìsọba. Masha Allah. Ọlọ́run tún wá ní kí tọdún yìí ó lékè nkà. Alhamdulillah. A sì tí gbọ́rọ̀ táwọn ọ̀rọ̀ kúnlẹ̀ tá a fẹ́ gbọ́. Ẹ má jẹ́ fi tèmi waste time. Kí n dí àwọn tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá ti mẹ́yìn bẹ́ẹ̀. Hafidhahullahu wa ra'akum. Àpótí hikam ni. Ẹ jẹ́ àfààyè lẹ̀ fáwọn. Àmọ́ kọ́ máa di wípé bóyá kò rí ní tí ó sọ. Ẹ má bínú, ẹ bá ń pariwo Ọlọ́run. Allahu akbar. Kò sí ní tó kó wa débí ju ọ̀rọ̀ arákùnrin kan tó lọ bá Nábì pé mata as-sa'a. Mata as-sa'a. Ìjọ́ wo làlùkìyámà ó dé? Èsì tá Nábì ó wá fún ó fi question dáhùn question tó béèrè ni. Ó wá ń bí Nábì wípé má a'dadta laha. Ìwọ fẹ́ mọ ìjọ́ wo làlùkìyámà kí ló wá palẹ̀ mọ́ kalẹ̀ di àlùkìyámà tó ń béèrè nípa rẹ̀. Allah. Toro wo lè dálkìyámà mo jáfa kò lè dálkìyámà bí bàbá wa tí wọ́n dìde nísìnyí ti sọ mo jọlọ́lá kò lè jó kọjá lálkìyámà gbogbo ń tó lè ní o lè jẹ́ o lè dà láyé kò lè jẹ́ orí bí lọ lálkìyámà lọ́jà Nábì ó bí pé alkìyámà burú ju kọ́ máa béèrè pé jọ́wọ́ ni ọ jẹ lọ kí ni tó ti palẹ̀ mọ́ kalẹ̀ tó ń retí kálkìyámà dé. Ìgbà tárakùnrin yóò wá dá Nábì lóhùn ajaba bi ijabatin kafiya ó ní a'dadta hubbak. Sallallahu alayhi wa sallam. Ẹ bá yóò bọ́ Nábì ni. Sallallahu alayhi wa sallam. Ó dàgbà sí ní ìsọ́ba máa o. Sallallahu alayhi wa sallam. Ó ní ntí mo tọ́jú kalẹ̀ díjọ́ tíṣẹ́ mi ò ní wúlò ìfẹ́ rẹ̀ Nábì. Ntí mo tọ́jú kalẹ̀ díjọ́ tí wọ́n sọ fún mi pé owó tó ọ̀nà àgbá ìfẹ́ wa Nábì ni. Allahu alayhi wa sallam. Ntí mo tọ́jú kalẹ̀ díjọ́ tí wọ́n sọ fún wa wípé ibi tó ti rówó tó ọ̀nà náà wọ́n náà mọ̀ pé kọ̀dà kọjá àgbà
ìfẹ́ ànábì mo tọ́jú kalẹ̀. sallallahu alayhi ìjọ wa táwọn sallam. aláàfáà ò lè rọ́nà lọ ìmọ̀ wọn ó sì dè wọ́n lókun kí la fi lè lọ ń bẹ̀ kí la fi lè mérí bọ́ ń bẹ̀ ìfẹ́ ànábì ni. sallallahu alayhi wa sallam. ìfẹ́ ànábì ó tó wa n tó gbé mi látàjà sẹ́dẹ́ bí ìfẹ́ ànábì ni ebi ọ̀rẹ́ ànábì àmọ́ mo fẹ́ràn bàbá yìí púpọ̀. sallallahu alayhi wa sallam. ìfẹ́ rẹ̀ ó ń dààmú mi ìfẹ́ náà ó dà kìí ṣàṣírí lọ́sà ẹ̀ ń bọ̀ kéwú àní èmi ọ̀fẹ́ kéwú káwọn tó wà nílẹ̀ máa kéwú tó o bá wá fẹ́ràn ànábì tó ṣe pé fẹ́ ànábì náà ló gbé wọ náà wá má dákẹ́ ntí mo fẹ́ wí Sultan ẹ má ràn yàn sí mi ká wá náwó fún mi ẹ bá ń gbé fún Sultan mo fẹ́ kọ́ fara àwọn nù mí mo yọ̀dá tí wọ́n salatu rabbi ma salami ala habibi khairil anami salatu rabbi ma salami ala habibi khairil anami salatu rabbi ma salami على حبيبي خير الأنام الله صلاة ربي مع السلام على حبيبي خير الأنام بعد شفوفي دار الخطوف برنا طوف ليس همامي صلاة ربي مع سلامي على حبيبي خير الأنام ذاك الرفيع كاس المنيع ذاك الشفيع يوم القيامة عين الجمال عين الكمال كتب الجلال كتب الكرام صلاة ربي مع سلامي على حبيبي خير الأنام يا من أباؤه بما أباؤه ثم اصطفاه هب لي مرامي ربي سؤال فإني بك اعتصامي صلاة ربي مع سلامي حبيبي خير جزاكم الله خيرا كفر ذنوبي ما شاء الله واستر عيوبي aṣojú sọ́ba nínú وكشف كروبي وكفر أثامي aṣojú sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. wa aleykum salaam wa rahmatulah. gbogbo jama ẹ sọ pé Allahu Akbar ṣe rí gbogbo ẹ̀yin àfa ẹ lọ́ọ́ kọ́ba àti ìpè ajé ẹni tí ò bá mọ bí wọ́n ti ìpè ajé kí mọ̀lánà ó jáde kí mọ̀lánà kan rẹ́rìn lásán ó ti rówó àmọ́ lásìkò yìí kẹ́ni kankan mọ̀ pé mọ̀lánà jáde mọ́ oye bàbá wa yìí wọ́n mọ bí wọ́n ti ìpè ajé wa bọ́ta tiwọn ọlọ́run kó dákun kọ́ wọlé àfẹ́tẹ́ ní láti ọ̀hún tó dé àyín ọlọ́run má jà yín bọ́ o à ń lọ sí ìlú Ìlọrin ṣẹ́ra àwọn eléyìí àwọn alápatà ọ̀rọ̀ rèé